keje nínú ìrìn àjò lẹ́ǹtì wa Olúwa ẹ gbọ́ pẹ́ wa. Bàbá mímọ́ àwa fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín Olúwa ẹ bá wa sọ̀rọ̀ yín. Etí tó máa gbọ́ àti ẹnu tí ó máa sọ kí ọ̀rọ̀ náà kó má jẹ́ ìdálẹ́bi fún wa. Jésù Olúwa wa. A kí gbogbo àwa tí à ń gbọ́wọ́ ohùn yìí. We greet everybody listening to this voice. Èní ni ọjọ́ keje. Today is the 7th day. Nínú ìrìn àjò ogójì ọjọ́. In the 40 days journey. Èyí tí gbogbo àgbáyé mọ̀ sí àkókò àwẹ̀. That everybody knows as the fasting period. Tí àwọn olóyìnbó máa ń pè ní Lent. That the English people call the Lenten period. Nǹkan tí a máa fi bá ara wa sọ̀rọ̀ ní ọjọ́ ti tèní. What we'll use to talk to ourselves today. Òun náà ni àìbọ̀wọ̀ fún bàbá ìyá. Dishonor to father, tàbí òjíṣẹ́ Ọlọ́run tàbí ẹni tó bá jù á lọ. Those older than us. Àti àìbọ̀wọ̀ fún Ọlọ́run. And also dishonor to God. Tí a bá ní pé kí a wo inú ìwé Máàkì. If you look at the book of Mark. Orí keje láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹwàá pàápàá jùlọ ní ẹsẹ̀ kẹwàá. Mark 7. Ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá. Ó ní ó sì wí fún un pé lóòótọ́ ni ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀ kí ẹ̀yin kí ó lè lépa òfin àtọwọ́dọ́mọ yín mọ́. Mósè ṣáà wí pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀ àti ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ bàbá àti ìyá rẹ̀ ní búburú ẹ jẹ́ kí ó lu ikú náà rẹ̀ ná ẹ jẹ́ kí ó kú ikú náà rẹ̀ ná. Nǹkan tó ń sọ fún wa ni pé ẹ jẹ́ kó kú ikú rẹ̀ ná. Ó sọ fún èmi àti wọn ní àkókò tí a wà yìí. Telling you and I in this period. Wípé ká bọ̀wọ̀ fún Ọlọ́run. That we should honor God. Báwo lèèyàn ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? How do we honor God? Ó ti sọ fún ìwọ tí ó bá bọ̀wọ̀ fún Ọlọ́run. If you honor God. Láì ní tó bá ti ṣe bọ̀wọ̀ fún Ọlọ́run yẹn ní àìsọfúnyàn àbí ní àìròtẹ́lẹ̀ ìwọ kan ti ń bọ̀wọ̀ fún àwọn tó jù ẹ́ lọ. You are honoring people that are older than you. Nítorí pé nínú òfin mẹ́wàá bí a ṣe kà ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ kí ọjọ́ rẹ̀ kí ó lè pẹ́ ní rẹ̀ tí Ọlọ́run ti fi fún ọ. Ẹ jẹ́ ká wá wò nǹkankan. So let's look at one thing. Ẹni tí ó bá pa òfin mẹ́wàá mọ́ ó ń bọ̀wọ̀ fún Ọlọ́run. Nínú òfin mẹ́wàá yìí náà ni ó ti sọ pé ká bọ̀wọ̀ fún ìyá àti bàbá wa. And that 10 commandment is saying we should honor our mother and father. Inú Bíbélì yìí náà ló ti sọ pé kí a bọ̀wọ̀ fẹ́ni tó bá jù wá lọ. And also in the Bible it says we should honor those that are older than us. Ṣé o wá rí i pé nípa bíbọ̀wọ̀ fún Ọlọ́run? So by honoring God. Nípa pípa òfin rẹ̀ mọ́. By keeping his commandments. Ṣé o rí i pé o ti ń bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀? Can you see you are honoring your father and mother? Ṣé wá rí nǹkan tí ó máa ń ṣe púpọ̀ nínú àwa tí a jẹ́ ènìyàn Ọlọ́run pàápàá jùlọ àwa tá a jẹ́ ọmọ ìjọ Kérúbù Séráfù. The most thing within us, the cherubim members. Nítorí pé àwa à ń sọ à ń wí à ń sọ à ń ríran. We speak, we see vision. Nǹkan tí ó ń jẹ́ kí ó dàbẹ́ ni pé èmi àti ìwọ tí wọ́n bá sọ̀rọ̀ fún wa àkọ́kọ́ fẹ́ máa yẹ̀ wò nìyẹn ara ìbọ̀wọ̀ fọ́lọ́run náà nìyẹn. Check when they tell us something. Tọ́lọ́run bá ti sọ fún ẹ pé kí o ṣe nǹkan báyìí. When God tell you to do something. Ìwọ kọ́kọ́ gbọ́ ohùn Ọlọ́run náà. Listen to the voice of God. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ pé tètè kọ́kọ́ ṣe kí ni o tètè kọ́kọ́ ṣe tèmi náà. The Bible says do mine first. Ṣùgbọ́n báwo lèmi àti ìwọ ṣe ń bọ̀wọ̀ fún Ọlọ́run? How do we honor God? Báwo la ń bọ̀wọ̀ fáwọn bàbá tó bí wa? How do we honor our fathers? Ìkìkìdá ìpẹ́ ẹyọkọ lọ́lọ́run fẹ́ kẹ́ a ṣe. God wants us to do láti fi mọ̀ pé à ń bọ̀wọ̀ fóun. To know that we honor him. Gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Listen to God. Pa òfin rẹ̀ mọ́. Obey his commandments. Ọmọ tí bàbá bá ń fẹ́. The child God loves. Òun ló máa ń bá wí. That is the child. Bíbélì yẹn sọ pé ọmọ tí a bá bá wí tí kò gbọ́ ó máa ṣe kí ni o ó máa parun lójijì. Mo dẹ̀ gbà á ládùúrà. And I pray that. Bí Ọlọ́run ṣe ń bá èmi àti ìwọ sọ̀rọ̀. God is coding you and I. Wípé a ní parun. So will not perish. Ṣùgbọ́n níbi tí o jókòó sí yẹn. Where you are seated. Níbi tí o ti ń rìn yẹn. Where you are walking. Níbikíbi tí o bá ti ń gbọ́ mi yìí. Wherever you are listening. Mo fẹ́ kí o mọ̀ pé. I want you to know. Pípa olófin Ọlọ́run mọ́. Honoring God's commandments. Òun ló ń jẹ́ kí a bọ̀wọ̀ fọ́lọ́run. The reason why we honor God. Ọlọ́run á dẹ̀ túbọ̀ darí ẹ̀ṣẹ̀ wa jì wá. And God will forgive our sins. Jésù Olúwa wa. In Jesus' name. Olúwa Ọlọ́run alágbára á gbé yín ga ṣe yín lọ́ba fún ọ̀rọ̀ kúkúrú èyí tí a gbọ́ yìí. Olúwa jẹ́ kó so èso rere lọ́kàn wa. Àmín. Ìrìn àjò tí à ń rìn má jẹ́ ká kú sọ́nà bí èéfín. Àmín. Agbára tí a máa fi rìn tá a máa fi làájá tí ayé wa máa fi di ọ̀tún tá a máa fi kọ́ èṣù àti ẹ̀ṣẹ̀ sílẹ̀ Ọlọ́run fi fún wa. Àmín. Ká láyọ̀ ká ní ìṣẹ́gun. Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah. Ìyìn Hosanna. Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní Olúwa mẹ́kún gbọ̀n wá, fi ẹ̀rù kún àyà wa, kí ọjọ́ ikú tó ìfẹ́ rẹ̀ lásìmí lè nílé wa lókè láwọ̀, bí ìfẹ́ náà ti tó bí Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹ eré ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú
èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́ fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí àti àwọn tí ọkàn wọn fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, bàbá aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúnkún yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jìni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra, o dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwọn ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí, má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ, wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó san fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà. Ṣá àwọn ọ̀dọ́ tí ó tú káàkiri jọ, kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere, àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù,
ààbò fún àwọn aṣáko àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn tí o sì ń gbọ́ àdúrà wọn, má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna.